ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Mo kí wa káàbọ̀ sí àkókò oore ọ̀fẹ́ Ọlọ́run ti òní ní orúkọ Jésù Kristi. Bí oṣù yìí ṣe ń lọ sópin, Ọlọ́run aláàbò Góṣẹ́nì yóò máa fi ààbò rẹ̀ bò wá. Èmi ni Stephen Abíọ́dún Ọládipúpọ̀ láti inú ìjọ onítẹ̀bọmi Ògo Olúwa wà ní agbègbè Àkóbọ̀ ní ìlú Ìbàdàn. Èmi náà sì ni Olúwa yóò máa lò láti mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá wá. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, Olúwa yìn ín lógo, a gbé yín ga fún ìwàláàyè yín, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yín. Olúwa ẹ gbà ọpẹ́ wa. Olúwa, àkókò mìíràn nìyí láti gbọ́ ọ̀rọ̀ yín. Tìkára yín, Olúwa ẹ bá wa sọ̀rọ̀. Olúwa, mo gbàdúrà fún òye ọ̀rọ̀ náà. Olúwa ẹ fi fún wa oore ọ̀fẹ́ láti jẹ́ olùsí ọ̀rọ̀ yín. Olúwa ẹ fi fún wa. A ó máa yìn yín, a ó máa gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Kókó ọ̀rọ̀ tí a ó máa gbé yẹ̀wò ní àkókò yìí, ó ní mo pè ní mímú ọkàn bàbá yọ̀. Mímú ọkàn bàbá yọ̀. A máa kà láti inú ìwé Jẹ́nẹ́sísì orí 17. A ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 4. Ìwé Jẹ́nẹ́sísì orí 17 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 4. Ó sì ṣe tí Ísákì gbó, tí ojú rẹ̀ sì ń ṣe bàìbàì tó bẹ́ẹ̀ tí kò lè ríran. Ó pe Ísọ̀ ọmọ rẹ̀ àkọ́bí, ó sì wí fún un pé, ọmọ mi. Òun sì dá a lóhùn pé, èmi nìyí. Ó sì wí pé, wò ó ná, èmi di arúgbó, èmi kò sì mọ ọjọ́ ikú mi. Ẹsẹ̀ 3. Ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́, mú ohun ọdẹ rẹ, apó rẹ àti ọrùn rẹ, kí o sì jáde lọ sí ìgbẹ́, kí o sì pa ẹran ìgbẹ́ fún mi wá. Ẹsẹ̀ 4 tí a ó ti dánu dúró. Kí o sì ṣe ẹran àdídùn fún mi, bí irú èyí tí mo fẹ́, kí o sì gbé tọ̀ mí wá, kí èmi kí ó jẹ, kí ọkàn mi kí ó súre fún ọ, kí èmi tó kú. Ẹsẹ̀ wúrà tí a ó máa ṣàgbéyẹ̀wò rẹ̀, òun ni ó wà ní ẹsẹ̀ 4 ìwé Jẹ́nẹ́sísì orí 17 yìí. Ó wí pé, kí o sì ṣe ẹran àdídùn fún mi, bí irú èyí tí mo fẹ́, kí o sì gbé tọ̀ mí wá, kí èmi kí ó jẹ, kí ọkàn mi kí ó súre fún ọ, kí èmi tó kú. Kí èmi tó kú. Ènìyàn a máa tètè sọ bí ìgbẹ̀yìn nǹkan á ti rí nípasẹ̀ ìwòye ènìyàn. Ènìyàn á wò pé bí kinní yìí ṣe ń lọ yìí, ibi tí ó já sí rèé. Bí kinní yìí ṣe ń lọ yìí, ibi tí ó parí sí rèé. Nípasẹ̀ ọgbọ́n àti ìwòye ènìyàn ni a sábà fi máa ń gbé èyí kalẹ̀. Èyí tó sì jẹ́ wípé kò ń sábà rí bẹ́ẹ̀ ní ọ̀pọ̀ ìgbà, nítorí pé ọ̀nà Ọlọ́run ó yàtọ̀ sí ọ̀nà ènìyàn gédégédé. Onísáàmù wípé nígbà tí èmi kò ní ọ̀nà kan, nígbà náà ni Ọlọ́run ní 2,000 ọ̀nà. Àti pẹ̀lúpẹ̀lú ènìyàn tilẹ̀ máa ń wò wípé àwọn ọlọ́gbọ́n, àwọn olóye, àwọn bọ̀rọ̀kìnní, àwọn ọlọ́rọ̀ ayé ni wọ́n jogún ayé. Ṣùgbọ́n èyí kò rí bẹ́ẹ̀ rárá. Ènìyàn a máa wo ojú, Ọlọ́run a máa wo ọkàn. A lè fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀
ní àkókò tí Sámúẹ́lì náà fẹ́ yan ọba fún Ísírẹ́lì. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 14 láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 7, Olúwa wípé ó sì ṣe nígbà tí wọ́n dé ó rí Eliabu, ó sì wípé ní tòótọ́ ẹni àmì òróró Olúwa ń bẹ níwájú rẹ̀. Ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé má ṣe wo ojú rẹ̀ tàbí gíga rẹ̀, torí pé èmi kọ̀ ọ́. Nítorí tí Olúwa kì í wò bí ènìyàn ti ń wò. Ènìyàn á máa wo ojú, Olúwa á máa wo ọkàn. Ènìyàn á máa wo ojú, ṣùgbọ́n Olúwa á máa wo ọkàn. Ènìyàn máa lo òye rẹ̀ láti ṣàgbékalẹ̀ nǹkan pé ibi tí nǹkan yìí ó já sí rèé, gẹ́gẹ́ bí Ísákì ní abala bíbélì kíkà wa yìí. Ó ti wò wípé àkókò ogbó ti dé, ọjọ́ kú kò sì jìnnà mọ́. Ó wò wípé ní ilé àwọn àkọ́bí ni máa ń jẹ́ àrólé, ní máa ń jogún gbogbo ìní bàbá rẹ̀. Ìdí nìyí tó fi pe àkọ́bí rẹ̀ Ísọ̀ láti ṣe ohun tí yóò mú kí inú rẹ̀ kó dùn, ohun tí yóò mú kí inú rẹ̀ kó yọ́ sí láti lè súre fún un. Nípa ère tó bá sú fún un, nípa rẹ̀ ni yóò jogún bàbá rẹ̀ láéláé. Ísákì ti ṣètò ogún rẹ̀, bí yóò ṣe pín ogún rẹ̀ kó tó di pé ikú dé, àti láti kéde Ísọ̀ gẹ́gẹ́ bí àjogún àti àrólé rẹ̀. Ó sọ ohun tí yóò ṣe, tí Ísọ̀ yóò ṣe láti jogún ìlérí yìí. Ó sọ ohun tí Ísọ̀ yóò ṣe, kí náà sì ní pé kí ó lọ sí oko, kó mú èlò rẹ̀, kó pa ẹran ìgbẹ́ wá fún bàbá rẹ̀, kó jẹ kí inú rẹ̀ dùn, kí ọkàn rẹ̀ yọ, kí inú ó sì lè súre fún arákùnrin yìí. Èyí ni pé àwọn àgbà ní láti ṣe kíá nínú ohun gbogbo, àti pé gbogbo ènìyàn ní láti kíyèsí ohun tí a kò mọ̀ tí ó lè ṣẹlẹ̀. Bí àwọn àgbà tí wọ́n bá ń so ohun gbogbo ní kíákíá, àwa èwe, àwa ọ̀dọ́, àwa náà nílò láti máa so ohun gbogbo ní kánkán, nítorí pé a kò mọ ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀ ní wákàtí tí ó ń bọ̀ tàbí ní ìṣẹ́jú tí ó ń bọ̀. Pàápàá jùlọ ní ọjọ́ ọ̀pọ̀lọpọ̀ wa, a gbọ́dọ̀ wà ní ìmúrasílẹ̀. A gbọ́dọ̀ wà ní ìmúrasílẹ̀ nígbà gbogbo, nítorí pé ohun tí yóò ṣẹlẹ̀ ní ìṣẹ́jú tó ń bọ̀ kò sí ẹni tí ó lè sọ bí kò sí Ọlọ́run nìkan. Àti pẹ̀lúpẹ̀lú a lè mọ ohun tí yóò ṣẹlẹ̀ nípasẹ̀ ìfihàn Ọlọ́run nìkan. Ọ̀rọ̀ Ọlọ́run sì sọ wípé gbogbo ìkọ̀kọ̀ pátápátá tí Olúwa ní, èyí tó bá fi hàn fún wa òun ní tiwa, àti fún ti irú àwọn ọmọ wa. Tí ò bá wá fi hàn, ọjọ́ tí a ó fi ayé yìí sílẹ̀, a gbọ́dọ̀ máa gbé ìgbé ayé wa ojoojúmọ́ bí ẹni tí kò ní di ọ̀la. Irú ayé wo wá lè ní wáyé? Àdìsá. Láì oko àgbàdo mi òkè ọ̀hún, òun náà kọ́ kò gbójú báyìí lọ. Ní ìrètí tí n bá débi ọ̀pẹ̀ òyìnbó, òun náà máa gbó, ó máa kó lọ́jà láti lọ sọ́ta, ayé ìṣú mi. Àdìsá, gbogbo àrùn yìí. Ètò kan mú gbogbo. Ètò òun náà wá sọ fún ẹ. Orí ọ̀fẹ́ ọjọ́ òní. Nígbà wo ni ètò náà? Ní aago 6 àbọ̀. Sígbà wo? Sí aago 6 àbọ̀. Àràárọ̀. Ní ilé iṣẹ́ ìmáwòrán. A gbọ́dọ̀ ṣe ohun gbogbo ní ọ̀nà tí inú Ọlọ́run yóò máa dùn sí wa, tí inú Ọlọ́run yóò máa yọ́ sí wa nígbà gbogbo. Nítorí náà, gbogbo ènìyàn gbọ́dọ̀ wà ní ìmúrasílẹ̀, nítorí pé láì rò láì mọ̀ ni ọmọ ènìyàn Jésù Kristi ló lè dé fún ìkórè. Kí ni yóò ká mọ́ ẹ lọ́wọ́? Kí ni yóò ká mọ́ mi lọ́wọ́ ní irúfẹ́ àkókò bẹ́ẹ̀? Àti pẹ̀lúpẹ̀lú tí ikú bá dé láì rò tẹ́lẹ̀, kí ni yóò jẹ́ ohun tí Ọlọ́run tí ikú yóò ká mọ́ wa lọ́wọ́? Ọ̀rọ̀ Ọlọ́run kọ sí wa ní wákàtí yìí pé nínú ìgbìyànjú wa lónìí, nínú ìrìnkèrindò wa lónìí, nínú akitiyan wa lójú ọ̀nà wa gbogbo, ẹ jẹ́ ká wà ní ìmúrasílẹ̀ fún bíbọ̀ Jésù Kristi. Báwo ni a ṣe lè múra sílẹ̀ fún bíbọ̀ Jésù yìí? Àkọ́kọ́ ni pé ká gbé ìgbésẹ̀
ìbápàdé pẹ̀lú rẹ̀, ká fi ayé wa fún, ká jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti Olùgbàlà, àti pẹ̀lúpẹ̀lú ká pinnu láti máa bá a rìn lójoojúmọ́. Èyí yóò ràn wá lọ́wọ́ láti máa múra sílẹ̀ àti láti máa palẹ̀ ilé wa mọ́ gẹ́gẹ́ bí Ísákì ti ń sọ ní àkókò ogbó rẹ̀ yìí. Bí ó tilẹ̀ jẹ́ pé ìlérí Ọlọ́run kò sí fún Ísákì, májẹ̀mú rẹ̀ kò sí fún Ísákì ṣùgbọ́n fún Ísọ̀, ṣùgbọ́n Ísákì ń ṣe èyí gẹ́gẹ́ bí ènìyàn. Ó ń wà ní ìmúrasílẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn. Ìmúrasílẹ̀ tí a ń retí lọ́wọ́ wa nírú àkókò yìí ó ní pé ká máa palẹ̀ ọkàn wa mọ́, ká máa palẹ̀ ilé wa mọ́ fún ìpadàbọ̀ Jésù Kristi, ká máa palẹ̀ ara mọ́ fún àìrò tẹ́lẹ̀, fún ohun tí a rò tẹ́lẹ̀ tí ó lè ṣẹlẹ̀. Bí a ṣe ń ṣe èyí, Ọlọ́run yóò máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Bí a ṣe ń ṣe ìpinnu láti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, bí a ṣe ń ṣe ìpinnu láti máa bá rìn lójoojúmọ́, oore ọ̀fẹ́ rẹ̀ yóò máa tó fún wa. Àkókò oore ọ̀fẹ́ nìyí, má ṣe jẹ́ kí oore ọ̀fẹ́ yìí kó fò ọ́ ru. Ọlọ́run ṣetán láti ràn ọ́ lọ́wọ́ nínú ìrìn àjò ayé rẹ. Ọlọ́run ṣetán láti ràn ọ́ lọ́wọ́ láti wà ní ìmúrasílẹ̀. Ọlọ́run ṣetán láti ràn ọ́ lọ́wọ́ láti wà ní ìgbáradì fún ohun tí a kò rò tí ó ṣeéṣe láti ṣẹlẹ̀, àti pẹ̀lúpẹ̀lú fún ìpadàbọ̀ ọmọ rẹ̀ Jésù Kristi. Ṣe ìpinnu lónìí láti gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, sì máa bá a rìn ní ojoojúmọ́. Yóò sì dára fún ọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Díjú rẹ láti gbàdúrà pẹ̀lú mi. Olúwa Ọlọ́run wa, Olúwa gbàdúrà, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yìí. Olúwa ẹ gba ọpẹ́ wa. A gbàdúrà fi ayé wa lé yín lọ́wọ́ pé kí ẹ ràn wá lọ́wọ́ láti máa ṣe ohun tí ó máa mú inú yín yọ́ sí wa, láti máa ṣe ohun tí ó máa mú ọkàn yín dùn sí wa lórúkọ Jésù. Olúwa ẹ ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò wa fún ti òní àti ní ọjọ́ ayé wa gbogbo. Olúwa ẹ ràn wá lọ́wọ́ láti lè bá yín rìn bó ti tọ́ àti bó ti yẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Oore ọ̀fẹ́ wà fún ọ, olùgbọ́ mi àti olùwọ́ mi, láti tẹ bọ́tìnì pupa tí ó wà ní abẹ́ fọ́nrán móhùnmáwòrán yìí. Èyí yóò fún ọ ní oore ọ̀fẹ́ láti máa jẹ ìgbádùn iṣẹ́ ìránṣẹ́ àti láti máa jẹ àǹfààní oore ọ̀fẹ́ Ọlọ́run lójoojúmọ́ láti ìkànnì yìí. Gbé ìgbésẹ̀ yìí, tẹ bọ́tìnì pupa tí ó wà ní abẹ́ fọ́nrán yìí, ó sì ní àǹfààní tí gbogbo iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ní fún ọ láti ìkànnì yìí. Àti pẹ̀lúpẹ̀lú tẹ bọ́tìnì àmì ago tó wà ní abala kejì abẹ́ fọ́nrán yìí. Èyí yóò máa rán ọ létí lóòrèkóòrè ní gbogbo ìgbà àti ní àkókò tí iṣẹ́ ìránṣẹ́ bá ti ń jáde láti ìkànnì yìí. Bí o ti ń ṣe èyí, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa pọ̀ sí fún ọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.